Egbalawa. I visited the home of late Ayinla Omowura in Abeokuta, and I had the privilege of having one-on-one interview with one of Ayinla Omowura's son. You will be shocked by some of the things you will find out from this interview. I'm sure you've never heard about it anywhere before. Immediately we enter, we were greeted by this long biography of Ayinla Omowura, followed by this tribute to late Ayinla Omowura. I walk in, and the first thing I saw were pictures of Ayinla Omowura pasted all over the walls, everywhere I turned. Even an old television set, said to have belonged to the legendary Akpala singer, was still sitting there. I look around, and trust me, I begin to wonder. So this was once the very same parlor where this famous musician lived. Different picture of him while performing. Even old newspaper report announcing the sad news of his spy carefully preserved on the walls. His traditional talking drum hanging round there, and some of the musical instruments he used back in those days. Everything was kept just the way it was. Orúkọ mi ni Samsudeen Ọmọwúrà. Ọmọwúrà. Okay, ṣé Ọmọwúrà gangan ni lẹ jẹ́? Bàbá mi ni ó ní orúkọ yẹn. Samsudeen lorúkọ tèmi. Ọmọwúrà yẹn orúkọ popsi mi ni. Orúkọ daddy mi ni. So, Àyìnlá Ọmọwúrà, ṣé bàbá yín gangan ni àbí grandfather yín? Bàbá tó bí mi gangan ni Àyìnlá. Ìyá ẹ̀ ló ń jẹ́ Wúrà. Àyìnlá Ọmọwúrà Mọ́tù. Wúrà lorúkọ ìyá ẹ̀. Àyìnlá Wàhídì gangan lorúkọ Àyìnlá. So, ọmọ mélòó ni Àyìnlá Ọmọwúrà bí? Ọmọ fọlọ́mọ. Ọmọ ó ṣe kíní díẹ̀. Second to the last born. Second to the last born. Ṣùgbọ́n èmi ló rí last. Àbúrò mi yẹn ṣì wà nínú oyún. Ṣùgbọ́n kán sọ pé last born lójú ayé èèyàn, èmi ni. So, ìgbà wo ni Àyìnlá Ọmọwúrà, Alhaji Àyìnlá Ọmọwúrà, ìgbà wo ni wọ́n kú? May 6, 1980. Then I asked him that there were rumors that Ayinla Omowura died as a result of hot temper or his anger, while some said his friend hit him with something on the head. He had this to say. Wọ́n fọ́gbọ̀n mọ́ lórí o, wọ́n ṣe kíni bọ́, ó ti kú. Ọlọ́run ti fi kú yẹn, ó ti fi bò láṣìírí. Ṣùgbọ́n daddy mi ò ń ṣèyàn kan tó ń bínú anyhow. Ṣùgbọ́n ẹni kálukú ló ní character tiẹ̀ lọ́wọ́. Ẹ̀yin náà bẹ́ẹ̀ ṣe jókòó yìí, kò sẹ́ni tí ò ní tiẹ̀. Kò sẹ́ni tí ò ní ìtumọ̀ mọ́. Tó bá ti time ìbínú, tí èèyàn bá ti jẹ́ human being, èèyàn á bì. Tí ó bá ti jẹ́ kí èèyàn á fi ìbínú lẹ̀. Kò sẹ́ni tí ò lè bínú tí ààyè ìbínú bá ti wá. Bọ́n sẹ́ sọ pé bóyá nǹkan kan, bóyá nǹkan kan ló pa nǹkan kan yẹn. Kò ṣe ìgbà tá a kọ ọdún, time àti gbogbo nǹkan tá a kọ méèyàn, destiny kò ní kọjá èèyàn. Àsìkò, ìgbà tọ́lọ́run sọ pé òun fẹ́ mú lọ, òun nìyẹn. Sábàbí ni nǹkan tó kù. Pé wọ́n làgbo mọ́ lórí o, wọ́n ṣùkú ẹ̀ ní o, àti kọ́ pé bó ṣe máa lọ tiẹ̀ nìyẹn. Òun àtọ̀rẹ́ ẹ̀ náà jọ ní misunderstanding tó jẹ́ manager ẹ̀. Ṣé pé kòríkòsùn làwọn méjèèjì. Misunderstanding dẹ̀ wáyé nìyẹn, ìṣù kó sí wọn láàrin, ẹ ká gbàgbọ́ pé ṣù ni. Ló fi jẹ́ pé gbogbo nǹkan táyé bá sọ mọ́ wọn ní time yẹn nírẹ̀ èṣù ni. Àwọn méjì dẹ̀ ti filẹ̀ ṣaṣọ bora nísìn, kọ́lọ́run bá mi fọ̀run kẹ́ wọn, kó pa ìṣẹ́ wọn rẹ́. Ilé wọn àtọ̀nà wọn, kọ́lọ́run jẹ́ kó dáa. Àtẹ̀yìn náà, gbogbo ọ̀nà tẹ́yìn náà fi bá lóko ọ̀run lọ́run, kọ́lọ́run bá mi forí jì wọ́n, kó pa ìṣẹ́ wọn rẹ́. Ṣé ẹ lè dárúkọ ẹni tí wọ́n jọ ní ìjà yẹn? Ṣé ẹ lè dárúkọ? Báyéhùn lorúkọ ẹni yẹn ń jẹ́. Vespa ló dá ìjà wọn sílẹ̀ kí wọ́n tó pa wọ́n. Vespa tó ń gùn gbà yẹn, ṣé wọn pa wò ọ̀kadà ò tí ì. Vespa ló wà ń gbà yẹn. Vespa yẹn ni Àyìnlá rà fún manager ẹ̀. Wípé kóun náà lè máa lóko ọ̀pẹ ó ti ṣẹ̀ mí. Kíní tí mo ní yẹn bí ọ̀rọ̀ tá a sọ náà bí èṣù. Mo fẹ́ gbà padà lọ́wọ́ ẹ. Kíní kan, ìgbà kan, nǹkan kan wáyé. Báyéhùn dẹ̀ ti mọ Àyìnlá ní ọkùnrin jagunjagun. Pé tóun bá dóde ọ̀gbẹ́ni, ó lè ṣe worst fún wọn. Ló fi wò pé glass cup tó wà ní ọwọ́ ẹ̀, kò ṣe pé ó mọ̀ fẹ́ fọ́ glass cup yẹn mọ́ lórí. Ó pé kóun fi escape, kóun fi sá lọ ní glass cup
kò mọ̀ pé ó lè ó lè pa pa Àyìnlá pẹ̀lú kò ní kò intention láti pa pa kò ní tension láti pa ó kàn pé mo kí fẹ́ ja escape. ṣẹ́mu tí wọ́n bá dẹ̀ wọ ṣọ́ọ̀bù ọlọ́tí ń gbà yẹn kò sẹ́kù lè òun dẹ̀ ti wà lẹ́nu ọ̀nà òun dẹ̀ fẹ́ escape ọgbọ́n kan wá síyàn lọ́kàn pé abákan ṣàmúṣà ṣe fẹ́ jáde president ẹ̀ ṣe wáyé ni. Okay. So ìgbà tó wá ṣẹlẹ̀ kí ni nǹkan tí wọ́n ṣe wọ́n arrest ẹ̀. wọ́n gbé Àyìnlá lọ sí hospital tán Okay. ìgbà tí Àyìnlá ṣe kú tán announce pé ó kú wọ́n ṣe bẹ̀rẹ̀ sí ní wọ́ òun jáde wípé ibo ló wà ibo ló wà ibo ló wà tó ti fẹ́ lọ súnlé wọn tó ti fẹ́ lọ ṣùgbọ́n ó di ó fa rẹ̀ lẹ̀ náà gbẹ̀yìn mọ̀ báwa ṣe gbọ́ tọ́ra wà kéré wọ́n hang ẹ̀ ni ó dẹ̀ pé kóòtù yẹn Ìbàdàn wọ́n ti dájọ́ yẹn mọ̀ bá ṣe gbọ́ wọ́n padà hang ẹ̀. As we have heard from the son of Ayinla Omowura, he has explained everything about his father. But again, one thing I noticed about this place is that going with the reputation of this man, this place ought to have been more developed than this. Because when we walked in, we saw that the place was kind of empty and, like most of the things are not, updated. They are not upgraded. So if we can get people that can come and, try to finance this place and make this place look more standard. Because according to what we've heard, this is his home, Gongo. This is where Ayinla Omowura was. This is his house. So if we can get people to help upgrade this place up, because the way it is now, if some people can walk in and they might start looking down on it somehow. So if we can get people to try to come and finance this place, make it look like a standard museum for Ayinla Omowura, it will go a long way in projecting the history of this great man that have done a lot in Egbaland. So thank you so much, and I'll see you some other time. Bye.